channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó láyé tó lọ́run tó tún jẹ́ ká rí wákàtí tó jẹ́ ká rí ọjọ́ títí òní. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín olólùfẹ́ yín Dr. Zabby Talk Show àyè ọ̀pẹ̀yọ. Ṣóyè ọlọ́dọ̀ títí yín náà adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé atúrọ́jọ́ títí òní. Adúpẹ́ lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí ìdáwọ́lé wa, lórí ìṣẹ̀mí wa, lórí àlàáfíà tọ́lọ́run fún wa. Ọ̀pọ̀ èèyàn ló wà nílé ìwòsàn àfihàn wọn fi ń gbórúkọ Ọlọ́run ọba gbà ní kí Ọlọ́run kó bá wa fún wọn ní ìwòsàn. Ó gbà wọn tó wojú Ọlọ́run ọba fún dìkan tàbí dìkejì kí Ọlọ́run tó láyé tó lọ́run kó bá wa dùn wọ́n nínú. Wàhálà ìdààmú kó má jẹ́ tèèyàn kankan wa, àjálù àbúrú kó má jẹ́ tèèyàn kankan wa. Yorùbá nation no going back. Kí ni àwọn ìdí gangan? Ọdí pọ̀ lóríṣiríṣi tí a ti bára wa sọ. But àwọn kan wá ń sọ wípé bàbá wa ti wọ bẹ́ẹ̀ kò yẹ ká sọ nǹkan kan mọ́. Ẹ jẹ́ ká pera wa sí àkíyèsí. Bàbá wa wọ̀ bẹ́ẹ̀ gba tí Fúlàní náà wà ń bẹ̀. À ń sọ̀rọ̀ Fúlàní kó máa dàbí wípé sí lórí òtítọ́, kó máa dàbí wípé ṣérọ́lẹ̀ yín gbé sọ́wọ́. Èmi ń bi yín ni o. Tó bá jẹ́ lórí òtítọ́ àti òdodo ni tí bàbá wa bá ṣe nǹkan tó dá ẹ jẹ́ ká sọ. Tó bá ṣe nǹkan tó kù díẹ̀ ká tó náà ẹ jẹ́ ká sọ náà. Ìbí sọ̀rọ̀sọ̀rọ̀ ni wá. Bàbá wa ni wọ́n ní tí nǹkan ò tí tá bá fẹ́ ṣe àbòsí, tá dẹ̀ fẹ́ parọ́. Nǹkan tó wá mú wa tá bá sọ ti Fúlàní tí bàbá wa náà bá ṣe and I dey expect pé kí bàbá wa náà kàn ṣe gudugudu méje yàyà mẹ́fà but Yorùbá nation no going back torí lè sí làbọ̀ sinmi oko. Tí bàbá wa bá ṣe ọdún mẹ́jọ yìí tán bàbá wa máa gbé sílẹ̀ ni. Àgbàládùúrà wípé kó tó gbà yẹn kí àlàyé nǹkan tá à ń ṣe torí pé àṣetorí ìran tiwa, àṣetorí ara tiwa, àṣetorí pé a fẹ́ jẹ nǹkan kan nínú ẹ̀. Bí òun ṣe wípé ìrọ̀rùn eku òun ni ìrọ̀rùn ẹyẹ. Kò sí bí bàbá wa bọ́n ṣe lè ṣètò àní kó sọ gbogbo Nàìjíríà kó sọ di ilé oní kó jẹ́ glass náà fi bá wọn ṣe kó tó di pọ́n gbélé. Àwọn olófẹ́ gbé sílẹ̀ fún àwọn ajẹgúdújẹrá tá à ń sọ yìí náà ni understand sẹ́yìn torí ẹ̀ ló yẹ jẹ́ wípé ìdí rèé àlàyé lélẹ́yìí tá fi sọ wípé àwa ọmọ aládé ó tó gẹ́ ẹ jẹ́ ká dá dúró. Bọ́dé mo dẹ̀ mọ̀ wípé ní agbára lọ́wọ́ Ọlọ́run ìgbà míì wà ibi tó bá fọkàn sí ọ̀nà ò ní ṣí mbẹ̀, ibi tó bá fọkàn sí rárá òun lọ́nà dẹ̀ má fi wá yọ torí ẹ̀rí rírò ní tènìyàn ṣíṣe ní tọlọ́run ọba. Àyín kí bàbá wa ti náà wá dẹ̀ tí ń ríṣẹ́ takuntakun tí bàbá wa náà tán ti ń ṣe gẹ́gẹ́ báwọn èèyàn kan ṣe ń sọ pé ẹ má sọ̀rọ̀ bàbá wa ẹ jẹ́ a máa sọ̀rọ̀ Yorùbá nation náà a máa sọ̀rọ̀ bàbá wa a máa sọ̀rọ̀ Yorùbá nation. Inú ọ̀rọ̀ náà lọ̀rọ̀ ti máa ń yọ tí bàbá wa bá ṣe ètò dà máa sọ Yorùbá nation wa náà a máa pariwo ẹ̀ ẹdìyẹ tí òkú ilé jàgbàdo àmẹ́ni tó máa ṣe brọ́dà mi àti sísà mi ẹ jẹ́ ká ẹ má jẹ́ ká smart ẹ jẹ́ ká ká wà ká clever ká bá ní a smart smart yẹn ó dúró fáwọn nǹkan kan but tó bá clever wà ojú làgbà ń yá àgbà ò kì í yánu. Wọ́n dẹ̀ ní tí àgbàlagbà tógi bá fẹ́ wó àgbàlagbà ló máa mọ ibi tó máa wó sí. Tó bá jẹ́ bí òwe ni ẹ ṣe àforíjì ẹ̀ fún mi. Bọ̀ ẹ má jẹ́ ká wò wípé bóyá a fẹ́ play smart nínú ọ̀rọ̀ yìí ẹ kàn jẹ́ ká wà intelligent understand láti deal pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ yìí. Igi gan ò kí ń dágbó ṣe o àti pé àwọn tí bí ta sọ wọ́n fa kinní yẹn sẹ́yìn gan àdèmẹ́ni tó lè ṣe fún wa. Bàbá Bọ́lá Ahmed Tinubu 8 years ló ń lọ ló ń bẹ̀. Tó ti yẹ yín àgbàládùúrà wípé kó tó ìgbà yẹn kí Ọlọ́run tó láyé tó lọ́run kó ti ṣe yánú fún wa kọ́nà kó ti là fún àwa kọ́nà kó ti ṣí bọ̀tẹ̀ ju gbogbo ẹ̀ lọ. Èwo la mú wá fún wa lọ́jọ́ títí òní? Èwo mo ní ká jọ gbé yẹ̀ wò? A kí gbogbo wa pátápátá lẹ́ẹ̀kan sí pé a kó bójú ọjọ́ ṣe rí eléyìí túlẹ̀ tìkẹ̀. Ìyà tí Emefiele tó fi jẹ wá ni o. A dẹ̀ wá rí àwọn bàbá wa nínú àwọn olóríire tó jẹ́ pé tí ọ̀rọ̀ oh my God Ọlọ́run jẹ́ kọ́rọ̀ Yorùbá nation yìí jẹ́ ó dé kíákíá. A ní àwọn ọmọ àwọn tó wà ní gbogbo àgbáyé
including òyìnbó, wọ́n mọ̀ wípé àwa Yorùbá Ọlọ́run fẹ́ràn wa tó pọ̀. Àwọn tó máa ń sọ wípé àwa lọ́lọ́run kọ́kọ́ dá, wọn ò parọ́ o. But àwa ò à ń gboríyìn, orí wa ò kí, wọ́n bá ń kì wá orí wa ò kí ń wú. Àwọn kan máa níjẹ̀bú olóríkì. Tó bá ń kì wá orí wa ò kí ń wú. Tóyìnbó bá sọ wípé Áfíríkà láyé ti bẹ̀rẹ̀, ẹ tún máa rí àwọn kan tó máa ní ó ti o, ṣé òyìnbó ló gbá research débẹ̀? Òyìnbó ló ẹ wò mí o, tí àwọn ọ̀rọ̀ kankan wà tí mi ò máa ń fẹ́ mú ẹnu wọ̀, especially tó bá jọ́rọ̀ ẹ̀sìn, ṣe understand, tí ó máa dàbí pé bóyá mo máa ń fẹ́, because tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni ó máa láwọn kankan tí mo fẹ́ sọ ń bẹ̀ yẹn, bọ̀ tẹ́ jẹ́ ká fìyẹn lẹ̀, ọ̀rọ̀ ẹ̀sìn ọjọ́ mi ni àbọ̀rọ̀ ẹ̀sìn wa lọ́jọ́ títí òní. Bọ̀ àwa lọ́lọ́run kọ́kọ́ dá sẹ̀, àwa lọ́lọ́run dẹ̀ fẹ́ràn. Bọ̀ ó ń ṣọmọ olókù bẹ́ẹ̀ ni àní sí pẹ̀lú òkú ẹ̀, kí wàhálà mi má bàa pọ̀ jù, káròyé mi má bàa pọ̀ jù. Èwo la fẹ́ gbéyẹ̀wò? Ibi tí àwọn ọ̀jẹ̀gúdújẹrá aláwọn èèyàn ṣe èèyàn, especially àwa dúdú, kí ló dé? Why tá à ń ṣe báyìí? Why tá àlóyìnbó ò lẹ́sìn? Òyìnbó ti ní ẹ̀sìn rí, bóyá 100 years ago, 50 years ago, 30 years ago, no, gbogbo 30 years ago yẹn ó ti ń lọlẹ̀ ní gbogbo ìgbà yẹn. But 100 years ago, 200 years ago wà bí àwa náà ṣe wà, báwa náà ṣe wà lọ́jọ́ títí òní, tí àwọn kan tán ìwà ń kó wa lẹ́rú ẹ̀sìn, bẹ́ẹ̀ náà náà kó òyìnbó lẹ́rú ẹ̀sìn náà, especially nínú UK tá a wà yìí náà. Gbogbo àwọn tó wà ní bóyá èmi ní èmi ní tí Jámánì náà bá máa sọ fún yín, àwọn tó wá kó wọn lẹ́rú kò kúrò ní ọwọ́ àwọn Roman Empire. Àwọn náà ṣiṣẹ́ yìí tó jù. Bọ̀ ìgbà tí ojú wọn bẹ̀rẹ̀ sí ní là, ó mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sí ọwọ́ òsì. Kí ni mo fẹ́ sọ ń sìn ni wípé àwa ṣe irú Emefiele yẹn, ẹ sọ fún mi, tá a bá search fún dáadáa, a máa rí wípé ó ń lọ sí church, including bàbá búbù gan. Buhari fúnra rẹ̀, a mọ̀ pé Buhari máa ń lọ sí mosque náà, a mọ̀ pé akírun ni náà, a mọ̀ pé sunni ni náà, tàbí kí ni sunni, òun ni bàbá Buhari náà, tó dẹ̀ fi bà nǹkan jẹ́ débi tó dé yìí, tó fi bà nǹkan jẹ́ débi tó dé. Àṣírí ńlá tó wá tú ní ọjọ́ títí òní, tí a wá fi kí bàbá wa wípé bàbá wa ó gbìyànjú lórí wípé ó tiẹ̀ bold enough láti lè bọ́ síta láti wá sọ, kódà gan kó tó di pọ́n sọ, wọ́n ní tó bá jẹ́ kú ni àwọn máa sọ òtítọ́. Wọ́n dẹ̀ ní sọ òtítọ́ kó lè fún wàá lè rí iyì, wàá lè rí ìyọ́nú Ọlọ́run. Bàbá wa Abdul-Hakeem, Abdul-Hakeem, Abdul-Lateef, àwọn ọmọ àná gbé gudugudu méje yàyà mẹ́fà tán wá tú àṣírí gbogbo àwọn pípù yẹn fìyà jẹ wá. Emefiele, gbogbo ọmọ Nàìjíríà, because lọ́wọ́lọ́wọ́ tá a wà yá yín ló pálí Nàìjíríà. A ní ìdí láti sọ pẹ̀lú nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, a kàn ní ìdí láti sọ ni, a máa sọ. Tó bá ti wá di ọjọ́, in short, tá a bá gba orílẹ̀-èdè wa, why tá a lè sọ̀rọ̀ Nàìjíríà, why tá a lè sọ̀rọ̀ Biafra? A lẹ́tọ̀ọ́ láti sọ̀nà ó, ká kí Facebook, ká jẹ́ kí YouTube, ká kí gbogbo ibi táyélujára tọ́lọ́run ti fún wọn nílàkàyè tán ti gbé kalẹ̀, àwọn ní ká kí. Bọ̀ pé ká má sọ̀rọ̀ kinní kan torí pé ó máa dàbí pé bóyá hypocrisy tàbí nǹkan kan la jẹ́. Tó bá ti jẹ́ ọ̀rọ̀ Yorùbá nation nìkan ní ká sọ, ọ̀rọ̀ a sì wà lórí ẹ̀. Lílọ ni òun lọ̀rọ̀ wa, à ń bẹ lọ́hùn, a dẹ̀ ń gbìyànjú, because ó gbọ́dọ̀ ló bẹ lọ́hùn kó fòdọ̀wọ́. Now, Honorable Abdul-Hakeem, Abdul-Lateef, ẹ ṣé gan ni o, ọmọ Yorùbá, ẹ bá wa kí wọn. Gbogbo ibikíbi tẹ́ bá ti wo
prógráàmù yìí tàbí tẹ bá ṣe alábàápàdé tiwọn, ẹ bá wa kí wọn wípé wọn kú ìfẹ́ ọmọ ènìyàn ṣe, thank you daddy. Ẹ bá mi type ẹ̀ síbẹ̀, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́ ẹ torí Ọlọ́run, ẹ bá wa sọ síbẹ̀, ẹ bá wa type ẹ̀ síbẹ̀ pé thank you daddy, we love you. Torí pé kí ni àwọn èèyàn báyìí ọ̀pọ̀ o, ṣé tí ẹ rí nínú oṣù tá a wà, oṣù July tá a wà yìí, àwọn nǹkan tó jẹ́ nǹkan ó máa fara wọn. Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ní àpapọ̀ tẹ bá wa share prógráàmù brọ́dà wa Mr. Ṣẹ́gun tó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àwọn tó ń jí epo wa fà kákàkiri, tó lọ́ fẹ́ gbóhùn lọ síbì kan. Wọ́n ti ní bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti bá wa dá sí o. Ẹ ṣé o, a dúpẹ́ o, gbogbo ibi tẹ́ ẹ ti ṣe pátápátá lórí gbogbo platform, gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀, bóyá sọ̀rọ̀sọ̀rọ̀ fún Yorùbá Nation ni o, bóyá àwọn ẹlòmíì, gbogbo ẹ̀yin tí ẹ ṣe ẹ̀sẹ̀, ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní faragbàwẹ̀ o, ẹ dẹ̀ ní mọ sàárè ọmọ, nígbà lẹ́tà ọ̀fọ̀ lórí ọmọ wa, iṣẹ́ ta fọwọ́ ṣe ànífẹ̀yìn ọwọ́ dànù. Ẹ̀yin tí ẹ dẹ̀ ṣe ẹ̀ náà, mo kí yín, Ọlọ́run á gbàdúrà wa, ojú Ọlọ́run ní dójú àdúrà tiwa. Bó a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé bó a ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ló wá padà rí. Bọ̀ àwa bẹ Ọlọ́run fún brọ́dà wa náà, kí Ọlọ́run jẹ́ kó wúlò fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Torí nínú fídíò ẹ̀ ó sọ wípé tó bá ń bá báyìí lọ, tẹ́ bá máa pín wa, kẹ́ ẹ pín wa. Tó wá lè jẹ́ pé òun ti mọ̀ pé bàbá Bọ́lá Ahmed gan ti débẹ̀, àti ní pé orúkọ bàbá gan ti wà nínú líìsì tẹ́lẹ̀. Ìbáwá ń sọ fún yín ti mẹni tí bí ìsìnà last year, nearly last year, tí bàbá Bọ́lá Ahmed Tinubu tó wọn gba treatment ibi, tẹ́ bá wo fídíò yẹn, ìgbà tí bàbá wọlé ọ ní your excellency Mr. President ọdún sá, àwọn orúkọ yìí ti wà nínú ìwé, wọ́n ti ètò ń bọ̀ ní 8 years gan, ó ti wà nílẹ̀, ìyẹn kọ́ la sọ lẹ́yìn. Bọ́ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bọ́ ìgbà yìí kó san bàbá wa sówó, kó san bàbá wa sọmọ, àìkú baálé ọrọ̀ àlàáfíà, bọ̀ kó bá wa máa túnlẹ̀ Yorùbá wa ṣe, so that àti ibi táwọn Haúsá tiẹ̀ ti balẹ̀ Yorùbá jẹ́ dé, by the time tí nǹkan bá máa padà sí ọ̀dọ̀ tiwa náà, àti ẹ̀ lè gbogbo ẹ̀ náà a máa fọwọ́ wẹ ọwọ́ kọ́wọ́ lè fi mọ́. Now kí ni a fẹ́ sọ? Ẹ jẹ́ ká kọ́kọ́ wo fídíò, torí mi ò ní fẹ́ jẹ́ kíkiní ìpẹ́ rárá. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo fídíò ibi tí Emefiele tó ti sọ̀rọ̀, because àwa ọmọ Nàìjíríà, oh my God, pálí méjì là ń lò lọ́wọ́, ìpálí méjì. A ní pálí Yorùbá Nation, a dẹ̀ ní pálí Nàìjíríà. Bí mo ṣe wà yìí sìn, mo ní pálí Bìtìkò, mo ní pálí Nàìjíríà. Ṣé mo pé ọmọ nílùú méjì ni mi? Now a ní pálí, tàbá tiẹ̀ ní pálí, àti imagine àti because tó bá fẹ́ gba pálí ìlú òyìnbó náà, wàá ṣiṣẹ́, wàá try, wàá ṣe gbogbo nǹkan, wàá máa wò lọ́nà pé ìgbà wo ló máa dé, ìgbà especially tán bá lọ́n ti post ẹ̀, wàá máa wí pé kọ́lọ́n ṣàjẹ́ bọ́rọ̀ ti pálí ti Nàìjíríà ti wà bó ṣe rí nìyí. Ṣé àmọ́ pé kó tó dípò pálí Bìtìkò, ó ní pálí ti Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ tẹ́lẹ̀, bó ṣe rí nìyẹn. Bóyá ọ̀rọ̀ mi yẹn tó bá yé yín, ẹ jẹ́ kí n rí yes ní comment section. Ibi tí mo wá lọ́bẹ̀ ni pé a ti ní pálí Nàìjíríà lọ́wọ́, à ń wojú Ọlọ́run ọba níwájú báyìí pé kọ́lọ̀ ń jẹ́ kí pálí eléyìí dé, èyí ti Yorùbá Nation, kọ́lọ̀ ń jẹ́ kó tó wa lọ́wọ́. Now a sì ń lo pálí Nàìjíríà, a ní ẹ̀tọ́ láti sọ̀rọ̀ nípa Nàìjíríà, a sì di kọ́lọ̀ ń kó ṣàánú fún wa. Irú àwa yìí sí bóyá pálí mẹ́ta la máa nígbà ọdún náà, lè ní pálí mẹ́ta, a máa yá ti Nàìjíríà yẹn, a máa yá ká return yẹn padà fún wọn, tá bá ti wá lọ ti Bìtìkò àti ilẹ̀ Odùduwà. Now a fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà ká celebrate lórí Emefiele. Ẹ máa lọ́rọ̀ wo mo sọ yìí, wọ́n ló tún fà ká tún máa celebrate. A máa celebrate ní orí Emefiele. Kí ni ìdí tá a máa fi celebrate lórí Emefiele? Gbogbo ọmọ Nàìjíríà la máa sìn dí ẹ̀wọ̀n. A dẹ̀ máa fi àkókò yìí náà fi ń bẹ bàbá wa Bọ́lá Ahmed Tinubu kán bá wa fún ní life imprisonment. La fẹ́ ní ìdájọ́ ẹ̀, àwa ti ṣèdájọ́, àwa ti mú ìdájọ́ tó tọ́ fún òun làwa ti ń sọ ń sìn. So that tí àwọn ọ̀pọ̀lọpọ̀ bá ṣe ń sọ̀rọ̀ Ṣẹ́gun, Mr. Ṣẹ́gun yẹn tí gbogbo ayé bá wa gbé, ṣé mo kí bàbá wa náà, àwọn náà ń sanwó fáwọn èèyàn kan tó ń wo àwa ọmọ wọn, a máa ń dábìrà. Bá ṣe máa ń ju òkò ọ̀rọ̀ sí wọn, bá tún ṣe máa ń pọ́n wọn lé. Bàbá wa àwọn òun wò mọ́, bọ̀ wọ́n láwọn tán fún wọn, wọ́n ṣàní wọ́n ṣe ń bá gbogbo ẹ̀ lọ, wọ́n ń bá a lọ bó ṣe ń lọ.
ẹ jẹ́ ká share ètò yìí pẹ̀lú gbogbo ibi tó wà máa so that bàbá wa máa lè bá pàdé àwọn náà a mọ̀ wípé wọ́n ti gbé gègé wọ́n ti ní plan nǹkan tó máa ṣe fún Emefiele wọ́n á tún máa wò wípé kí ni contribution kí ni opinion àwọn aráàlú gan tó bá jẹ́ nírú ìlú òyìnbó tí wọ́n máa lọ sí interview pé ẹ gbọ́ ṣẹ́wọ̀n oṣù mẹ́fà ní ká fún ni tàbí kó lọ gbére tàbí kí lè báwo lè fojú rí sí kó tó di pé àwọn tó máa ṣèdájọ́ bọ̀ ní àìmáfà ọ̀rọ̀ gùnṣà ẹ jọ̀ọ́ ẹ torí Ọlọ́run tẹ́ bá ń gbọ́ wa tí ẹ bá tó bá débi tó yẹ kó dé ẹ̀wọ̀n tá a fẹ́ kẹ́ fún áìdà kó máa gbé lọ́run pátápátá ọ̀háìdà kan yẹgi fún àfi Ọlọ́run bẹ̀yìn ni ọmọkùnrin yìí mà ti ba ayé jẹ́ ó mà ti ba ayé jẹ́ mélòó la fẹ́ sọ kí ló sún wa débi wípé aláfẹ́ Yorùbá nation kí ló fà á tí a sọ wípé a fẹ́ pín ṣebí ìyà ni ṣebí ìyà ló mú wá àwọn kan wà nínú UK tán láwọn fẹ́ pín àbọ̀ ìyà yóò mú wọn inú ọlá ló wà bọ́n ìwò wípé wẹ́ táwọn bá tún pín àwọn tún máa ní àṣẹ fúnra àwọn ju wípé káwọn wà lábẹ́ Britico lọ ẹ worú bóyá Northern Ireland ẹsìn ẹbí Belfast àwọn náà ń try láti ní òkè ẹ jẹ́ ká lọ pẹ̀lú Dublin Ireland àwọn Britico ń fà wọ́n ọ̀n fẹ́ fi wọ́n lẹ̀ fún Ireland àwọn ọ̀dẹ̀ fẹ́ bá Britico àwọn tún wá pín àwọn sí méjì àwọn kan fẹ́ bá Britico lọ àwọn kan fẹ́ bá àwọn Ireland wọ́n fẹ́ bá wọn lọ understand ṣe kí ni mo fẹ́ lò ń bẹ̀ yẹn ni wípé lórí nǹkan tó fa wípé a fẹ́ pín ìyà ló mú wá ìyà ò kì í ṣomi ọbẹ̀ bàbá má jẹ ń jẹ̀yà mi ò mọ̀ wípé ẹ̀mọ̀ ìpọ́rọ̀ máa ń wọnú ọ̀rọ̀ ni mo rí fídíò kan mo dẹ̀ máa lò létà kò ń ṣe lénìí ṣá máa yin ara ń kó gan ni ó lóun ètí kan máa kí òun happy new month ó lẹ́yìn tẹ́ wà ní Nàìjíríà ẹ máa send message ẹ máa gbàdúrà happy new month ṣé new month ló fẹ́ bá òun sanwó ilé òun ni ẹ máa kí òun happy new month ẹ̀yin ará Nàìjíríà lẹ lè jump lórí ọ̀rọ̀ omi lórí ọ̀rọ̀ iná lórí ọ̀rọ̀ kinní kan tẹ́ ní sàn ọ̀tẹ̀ kan máa bribe wọn ní happy new month tẹ́yìn sọ yẹn gbèsè tó wà wájú òun ló ń lọ lọ́hùn yẹn tó máa wò pé ó yẹ kóun sọ tẹ́lẹ̀ ó yẹ kóun sọ tẹ́lẹ̀ máa wá happy new month ara ń kan àwa tí a wà nílùú òyìnbó nǹkan tẹ́ ṣe rí kó dàbí pé wàhálà wa pọ̀ jà àwọn tó wà nílé nìyẹn ilé làbọ̀ sí mi oko kò dẹ̀ fẹ́ rí bẹ́ẹ̀ irú àwọn Emefiele àwọn ọ̀dájú èèyàn àwọn ọ̀daràn àwọn tó jẹ́ pé Sátánì ló ń gbénú wọn ìran Sátánì ni wọ́n ẹni èpè ni wọ́n bó kàn wá yà wá lẹ́nu wípé by the time tó bá máa wá ṣe arújú gbogbo nǹkan yìí ẹ máa rí pé wọ́n máa padà wá máa celebrate wọn ni ṣèbírú ẹ̀ náà ti ṣẹlẹ̀ bọ́ kó wọ́ọ̀sì tó ti máa yìí tó dé pé àìsàn tó bá máa fi wọ́n sílẹ̀ bóyá wọ́n lọ lo ọdún mẹ́rin bóyá wọ́n lọ lo ọdún mẹ́ta ẹ máa rí pé àwọn aráàlú wọn àti àwọn ajẹgúdújẹrá tó wà ní ọ̀ǹdà wọn wọ́n máa fi ìlú atónilọ́ pàdé wọn ní prison ẹbí Nàìjíríà ni ṣebí Nàìjà ni ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ nǹkan tí Emefiele sọ náà ká wá gbọ́ nǹkan tí ó ṣe gangan ẹ jẹ́ ká lọ síbẹ̀. Those who feel they want to support him, to fight me, come out. Let's fight. O ṣe olùfìdè Emefiele. Ẹlẹ́mi ewele Tyson. Mohammed Godwin. Tẹ fẹ́ bá òun jà. Ó ní find me kàdéjọfà. Ẹ bá mi tún play again. Ẹ tún bá mi tún play. Eré yìí ti fẹ́ máa lé o. Ṣé mo ní àwa fight yẹ? Ó yá dúró. Those who feel they want to support him, to fight me, come out. Let's fight. O ṣe olùfìdè Emefiele. Ẹlẹ́mi ewele Tyson. Tó fẹ́ fi bá òun jà. Come out. Let's fight. Àwa ti rí àwọn orí tó ti kú, àwọn orí tó wà nínú ìdààmú tí ọ̀gbẹ́ni yìí tó fa ọmọ Nàìjíríà sí, àwọn èmi tó já in short. Bàbá Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú kéèsì Emefiele yìí. A máa jubilate, a máa celebrate, kí la tún máa ṣe ná lórí ọ̀rọ̀ ẹ̀ àpapọ̀. Wọ́n máa yẹgi fún ni tàbí kán fún ní life imprisonment. Àwọn DSS ṣebí
ẹ̀sùn mẹ́wàá náà fi kàn eléyìí tí wàá yàtọ̀ gedegbe ìyẹn lè má fi mọ̀ wípé a ní tí a bá gba ilẹ̀ Yorùbá wa orí wa pé a ti ní àwọn tán máa bá wa ṣèjọba a ti ní wọn lẹ̀ ready made ẹ wo orú bàbá wa tó jẹ́ pé àwọn ni first ẹ jẹ́ ká wo fídíò yẹn ká tó wá lọ sí ti ẹ má lọ o ẹ rọra dúró kẹ́ gbọ́ nǹkan tí bàbá wa Abdul-Hakeem Abdul-Lateef tó ń sọ lórí ọ̀rọ̀ Emefiele ni o òkè eléyìí náà kọ gbèsè òkè ẹ jẹ́ ká máa gbọ́ lọ ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó honorable sọ honorable now. I want you to know that the battle Asiwaju is fighting to rid this country of endemic corruption is a battle that cannot be left in his hands alone. Every head of parastatals in Nigeria must stand up to let him know the rot in your own establishment. I tell you, NDIC stinks. There's a lot of rot going on. They say when you fight corruption, corruption fights you. Now, the document you see in my hand is one of the ways the corruption engineers in Nigeria are fighting back. You know, each time you say you want to have a true change, like the one brought about by President Asiwaju Bola Ahmed Tinubu, you will have the change champions who will support him, but you have the change skeptics and the game changers who will frustrate all his effort to rid Nigeria of this mess. Now, this is the purported new act of the NDIC. And I tell you for nothing, this is Emefiele's act. I tell you because here they have taken away the powers of Mr. President in respect of the NDIC. Let me start by telling you the mandate of the NDIC. The NDIC is set up as an independent agency of government to ensure that depositors' money is protected in all the banks and all financial institutions, to protect it so that Nigerians can be protected from the misbehavior of bank directors, whether in conspiracy with the CBN or when they are acting alone. That is why the NDIC has been set up as an independent body to ensure that depositors do not cry even when banks fail. So there are 4 mandates. The first mandate of the NDIC is to guarantee Nigerians who have deposits in all these banks that relax, be calm, your deposit is safe. Number 2 is to inspect the banks, because prevention is better than cure. To go around the various banks and ensure that the banks are not messing around with depositors' fund, to ensure that creditors are, those who are borrowing money from the banks are those who have the capacity to pay, and to ensure that the bank is run in the right way to bring about the happiness and the wellness of depositors. That's our second mandate, to go to the banks and ensure that we prevent collapse. Now, the third mandate is whenever the central bank eventually declares that a bank has failed, the NDIC, without interference of anybody, should go there and resolve what is happening. What do? You begin to gather the data of depositors with the aim of ensuring that depositors get the sum that is meant for them. For example, if a microfinance bank fails, for instance, we first pay them 200,000. Even if they have more than that, we are going to liquidate the assets of the banks. We are going to go after those who are owing the bank, and we are going to now make sure that we pay back the balance. But I tell you, that is not what is happening now. They've taken over. The cabal have taken over NDIC. The cabal. And they took this particular act to the former President Buhari 48 hours to his leaving office. They knew at that time that the man was so busy and he would not be able to read everything they have put here. Therefore, they got him to sign it. Now, I tell you another thing. Another fraud was committed. The man was so busy. The man was so busy. Question marks. The man was so busy. Màá fẹ́ rí kọ́mẹ̀ntì yín bẹ̀ yẹn, mo kàn fẹ́ jẹ́ kẹ́ nóòtì bẹ̀ yẹn ni.
ó gbé orí gbogbo ọmọ Nàìjíríà wá sí abẹ́ ẹ̀ kódà gan kó kù 1 minute tó bá jẹ́ wípé bàbá wa Bọ́lá Ahmed Tinubu wọ́n fẹ́ ṣe ọ̀rọ̀ yìí dáadáa níṣẹ́ tó máa dùn mọ́ ọmọ Nàìjíríà tó dẹ̀ máa dùn mọ́ ọmọ Yorùbá pẹ̀lú ìyà tí Tinubu tí bàbá Búbù tó fi jẹ wá pẹ̀lú àwọn kákọ̀ọ̀sẹ̀ yìí ó yẹ kán arrest bàbá Búbù fúnra rẹ̀ ni Buhari ó yẹ kóun náà wà níwájú ilé ẹjọ́ báyìí kó máa béèrè àwọn questions ní ọwọ́ ẹ̀ bọ̀ torí ẹgbẹ́ tí gbogbo wọn náà jọ wà a ní gbogbo wọn náà jọ wà nínú ẹgbẹ́ kínní ni àwọn eléyìí ẹgbẹ́ ayé àwọn tó ń lo àáké òun ni ẹgbẹ́ ti àwọn eléyìí àwọn ẹyẹ ọ̀tọ̀ bóyá àwọn òbí tàbí nǹkan kan làwọn máa jẹ ẹyẹ bọ ẹ mọ̀ pé ẹni tó bá tún lo àáké ìyẹn tún dájú gan ẹ mọ̀ pé ẹni tó bá tiẹ̀ lo àdá ó ì lè wo pé bọ àáké ò kọ́ mọ̀ kò ṣe kinní láti that means ṣùṣẹ́ tó fẹ́ lo àáké ó ti ní plan ẹ̀ ńlẹ̀ ìpòkè àáké lèmi fẹ́ lò bọ ẹni tó bá tiẹ̀ lọ lo àdá gan lè máa ní bóyá by mistake ni ó kàn kọjá níbi tán ti ń lo àdá something like that ṣàmì mọ́ mo ṣe lè ṣàlàyé ẹ̀ àwọn eléyìí ẹgbẹ́ ayé ni wọn ọ̀kálá gan ni ẹ wo mọ́tò ìgbà tán fẹ́ ṣe primary election ẹ wo mọ́tò tí Emefiele ẹ wo iye mọ́tò tó kó síta at the end of the day ìgbà tí ò rí nǹkan kan ṣe ẹ ṣáà mọ̀ pé ó lọ páàkì mọ́tò yẹn sílẹ̀ ni ẹ jẹ́ ká máa gbọ́ eléyìí lọ àáṣọ wa létà mo mọ̀ pé gbogbo wa náà láti rí bọ́ ẹ jẹ́ ká máa gbọ́ ti dájì wa yìí ẹ jẹ́ ká máa gbọ́ ti wọn lọ náà. This document that was signed is materially different from the vote and proceedings of the National Assembly that passed it. When I was appointed, I told all Nigerians, I am not celebrating. I am going to be part of those who will work with Asiwaju to rid this country of mess. Do not congratulate me until I have left NDIC better than I met it. Therefore, no sooner than we were appointed by the president, waiting for confirmation, they quickly introduced a new bill, a law that will truncate everything that we wanted to do. So I participated in the House, in the National Assembly, because as a lawmaker, I am a lawyer of over 30 years at the bar. So I know that whatever is passed by the National Assembly and assented to by the president will be what my board will implement. So I was interested in every detail of what they were passing. My God, what has happened now is completely different from what was passed. Let me tell you, not all Nigerians are corrupt. The National Assembly still has so many senators who are men of integrity. The House of Representatives, not all of them are corrupt. There are men of integrity. They knew at that time that if they introduce this section that I'm about to talk about to them on the floor, they will vote against it. So what did they do? It was hidden somewhere. It was not part of what was passed by the National Assembly. The National Assembly passed a board that will have the representatives of the 6 geopolitical zones in Nigeria to pretend over the affairs of the NDIC to ensure that the NDIC is able to discharge its duties. Now, it also gave Mr. President the free hand to appoint competent Nigerians who are capable of becoming managing directors and executive directors. You know what they have done now? They have tied the hands of Mr. President. And they said only someone recommended by Emefiele alone can be the managing director or the executive director. You know, in the previous act, Mr. President has the freedom to appoint any competent Nigerian to superintend over the affairs of the NDIC. Now, when the National Assembly passed, when I have the vote and proceedings of the Senate, the original vote and proceedings, you know, I understand that they are trying to doctor, and I call this clerk of the National Assembly. Don't let them put your name in a mess. Some workers are compromising. Don't allow them. They forget that the vote and proceedings is in the hand of 109 senators.
So if you doctor one, you cannot doctor all the others. The vote and proceedings is in the hands of 360 House of Representative members. Because I participated, I was there. So I have the clean copy, which preserved the right of Mr. President to appoint managing director without recommendation of CBN governor, to appoint executive director without recommendation of CBN governor, which allows the 6 geopolitical zones to be represented. You know what they have done now? They have removed the representatives of the 6 geopolitical zones. They have now fraudulently made the permanent secretary, who does not have time to be the chairman of the board. How can the permanent secretary be a judge in his own cause? That is the ministry supervising the affairs of NDIC. How can the head of that ministry also be the head of NDIC? Do you know why? I visited the permanent secretary and he told me that, Honorable Abdul-Lateef, I am telling you, I told them several times, do not make the mistake of making me the chairman of the board. I have 1,001 things to do as the permanent secretary, Ministry of Finance. I have 36 commissioners of finance waiting for me at Hilton. I have so many things to do. They know that I will not have time to participate so that they can do all the mess they want to do. Secondly, do you know what they have done in this act that is annoying? They have killed the career progression of all the 1,600 workers in NDIC. How can you say that somebody who is working as a teacher should not have the hope that one day I will become the principal? So what they have done here is that no worker, no director in NDIC can ever progress to become executive director, to become the managing director, because they said even if you work all your years in the NDIC, only the central bank can appoint and recommend who should be the executive director or managing director. NDIC is an independent body from the central bank. Central bank should be in charge of their own executive directors. They should not truncate the career of 1,600 Nigerians. Now there is protest among the workers. Now they have demotivated the staff. They have demoralized the staff. There's no way they can ever rise. I call on Mr. President never to act on this. And I tell you what is worse. Which one is affecting depositors? The one that is affecting depositors is that NDIC will no longer be able to make depositors smile. I tell you for nothing, I have thousands of petitions on my table by Nigerians who are owed by the NDIC, who find it difficult to claim their rights from the NDIC. They are frustrated. As I speak, they can come out. You know, because the NDIC has so many useless sections here. Wow. The sections that say, if you don't come and claim your right between so time, the NDIC will become the owner of your money. It is there. How can you say a microfinance that is closed? And now say, how do you now get these depositors to come and collect their money? You say you are using town crier in today Nigeria to go and tell people in the village that all of you who have money in Uganda microfinance, come and collect your money from NDIC. When they have phone number that you can call. So you are denying Nigerians trillions of money. And I will not accept it. My board will not share kobo. I think of my grave. I think of my Lord. If I'm removed tomorrow, I don't care. But this law now has removed the independence of the NDIC. Do you know how? Now, the former law says NDIC shall be free to go and investigate, the banks. Now, this law says NDIC can only go and investigate banks if central bank approves. This section, you know, before, if NDIC realizes that you are supposed to collect your money, NDIC should be able to pay you free. Now, there's a section which says, even when the bank suspend payment to you and NDIC is supposed to pay you, NDIC should go and get the approval of central bank before NDIC can pay you. This is corruption. You do not need the approval of central bank if you say NDIC is an independent agency. So today, there are 35 sections here that are put there by corruption engineers in Nigeria, where they are saying
For NDIC to do this, it needs the concurrence of central bank. For NDIC to do this, it needs the concurrence. Let me tell you, Nigeria of yesterday is different from Nigeria of today. Asiwaju is determined. Asiwaju is bold. He has the courage to lead this country, but he cannot do it unless the heads of agencies and parastatals are ready to stand the test of time. Tell off anybody. You remove me, I don't care. Who am I? So long as you don't remove me from worshiping my Lord. You cannot do that. So what you are saying currently is that people think it's because it affected. It did not affect our tenure. It's because they are not lawyers. I am a lawyer of over 30 years at the bar. When a law was done, look at the previous law. We were appointed validly by Mr. President, acting under the 2006 law. We were confirmed validly by the Senate of the Federal Republic of Nigeria, acting under the 2006 law. Okay, now section 98 of the new law says everything done under the old law shall remain valid. So what are you saying? Why are you saying So our tenure is not threatened. The president has the right to dissolve. If he dissolves us, I go back to my house. I will ask my friends to celebrate. Because I say, do not congratulate me until I have left NDIC better. How do I want to leave NDIC now? I want Mr. President not to act on this law until it is probed. Probe the passage of this law. Probe the inclusion of Section 7, which takes away the right of Ministry of Finance, which takes away the representative of Ministry of Finance, and replace it with 2 directors from Central Bank. Probe why what is passed is fundamentally different from what is assented to. Probe what happened between the time the National Assembly passed it and the House of Representatives passed it, and there was no divergence under the law. Do you know the status of this new act? It is null and void. Anytime Mr. President assents to a bill that is materially different from what was passed by the Senate and the House of Rep, it means there's a material omission, and that law was not matured for assent. There's a need for the for the new administration that is here by the grace of God to return this act to the National Assembly when it is proclaimed that they should investigate and allow National Assembly members to debate, because I know National Assembly is made up of very reasonable people. There are senators who are men of integrity and House of Representative members who will now read whether they will voluntarily say no member should represent the 6 geopolitical zones in the new board. We should allow the management to be the ones doing whatever they like without anybody monitoring them. Okay, we said the NDIC is supposed to be independent. Whether with the additional 35 sections, they can take away that independence by putting us in the pocket of the Central Bank of Nigeria. This is not the NDIC I want to work with. This is not the NDIC that will guarantee payment to Nigerians. No wonder there are thousands of petitions right on my table. Do you know what they do? Among the so-called microfinance bank that they said have failed, it is a fraud. Many of these banks that have been closed are liquid, they are viable. Many of them are owned by Nigerians who wanted to assist the poor. But these people, out of their fraud, they closed them. And there are sections under the new law by which they can take over their property, by which they can transfer their deposit to their own, microfinance institutions. I tell you, Nigerians, let's cry out. Let's cry for this nation. Let's cry. Let's cry. There's corruption. There is vices. We must shout. We must not allow it to see the light of the day. Mr. President, don't act on the new NDIC Act. Probe it. Go to the bottom of it. They have paralyzed the Ministry of Finance. They have removed the Ministry of Finance from supervising. They have removed the power of Mr. President from appointing those whom he finds competent.
And now they have subjected the deposits of Nigerians to danger. So you will find it difficult. That is why many banks that have closed several years ago, you cannot collect your money because they have very, very useless sections of the law, which is tying the hands of Nigerians from reaping the fruits. May Allah bless you. I don't bloody care about their office. I am still the NDIC chairman. I've resumed. I have been inaugurated. And until Mr. President dissolve that board, nobody can ask me not to act. I will act and support the current government to rid that institution of corruption. Thank you. Please help me share this. Help me share it. I don't have the power of media. I don't have the power to pay people. But I trust you as Nigerians. You will share this to ensure that all Nigerians are carried along and to know the evil that is happening. You know, this one is toying with Nigerians, poor people who pay into the banks. You will not be able to collect your money out of no fault of your own. Now our job is to make sure you are happy, but now they want to make you sad. They want to make you frustrated, even over your money. It will not happen. May God bless Asiwaju Bola Ahmed Tinubu. May God bless the Federal Republic of Nigeria. May God bless all of you who are change champions. Nigeria will not be the same again. It's a renewed hope, and we shall win. Thank you. ọ̀rọ̀ pèsè jẹun kí mi mọ nǹkan tí mo fẹ́ sọ mọ́ mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ mọ́ mi ò mọ nǹkan tí mo lè sọ. Oh my God, oh my God, irú ilé ayé wo la wà yìí? Kò sí nǹkan kan tó lè gbà wá, kò sí nǹkan kan tó lè gbà wá bí ó ṣe ká pín ni. Àwọn pípù yìí tán bá try gbogbo agbára wọn, tán bá ṣe gbogbo agbára wọn tán, 8 years àwọn pípù yìí náà ló máa padà sí lọ́wọ́. Àwọn pípù yìí ni ẹ wo, ẹ ṣáà wo ọlá ẹkún tí Honourable Abdul-Hakeem, kò ń ṣe owó àpò wọn ni o. Ẹ jẹ́ ká ṣe mi ò wó tán, èèyàn kan ló sẹ̀ǹdẹ̀ sí mi, mo kàn wo díẹ̀ ń bẹ̀ ni. Tó bá yẹ pé mo wò ó tán ni màá mọ̀ pé bóyá wọ́n sunkún ń bẹ̀, ẹ understand nǹkan tí mò ń sọ. Mi ò wo, mo kàn wí pé ó make sense jẹ́ kéèyàn pariwo eléyìí náà. Ẹ jẹ́ a jọ pariwo, ẹ jẹ́ ká share ètò yìí. Ẹ jẹ́ ká mọ̀ wípé bó ṣe ń sọ ọ̀rọ̀ àwa ọmọ Yorùbá wípé alábòsí ni wá, aláìdá ni wá, oníkìní kan ni wá, bẹ́ẹ̀ náà ni kẹ́ jẹ́ káwọn èèyàn náà máa mọ̀ wípé èyí tó dá nínú ọmọ Yorùbá bíi tiwa, bí èmi bí yín, àìkú àṣìwà. Èmi ò mọ àwọn kan tó jẹ́ wípé ó máa ń ṣe mí ní kàyéfì tí èèyàn bá parọ́, ọ tí ń bá lọ mọ̀ wípé èèyàn ń parọ́, torí màá máa wò pé kí ni reason tó fẹ́ fi parọ́, kí ló fẹ́ gain, kí láǹfààní tó fẹ́ gbà ń bẹ̀, kí ló fẹ́ jẹ́ níwájú Ọlọ́run. I don't know, but wọ́n ní tábà lè fi tábà fọmọ owó ọmọ a máa lù kan pa ni. Èmi ò lè fi mí wé yín sìn pé because ẹlòmíì wà kí ni reason tó fẹ́ fi parọ́, kí ni reason? Ṣé kò lè wọlé sí lára, kò lè já lólè, kò lè like ẹ, why? Tí mi ò bá ní sọ̀rọ̀ máa silent rather than pé bóyá máa parọ́, because ó ní parọ́ níyì ẹ̀tẹ́ ló mú wá. Ọjọ́ tó bá ti mọ̀ wípé ẹni yìí ó ń parọ́ fún ẹni, ọjọ́ yẹn ló ti kàbùkù, ọjọ́ yẹn ló ti tẹ́, ọjọ́ yẹn ló ti lo aṣọ ẹ̀tẹ́, ló ti ro mọ́ gbogbo ara. Bọ́dà mi àti sísà mi, àwọn pípù yẹn ń parọ́ fún wa ní oníbẹ̀rù Ọlọ́run, onírọ́ ni wọ́n, aláwọn ṣàbòsí ẹlẹ́dàá wa, ó fìyà jẹ wá, oríṣiríṣi náà ṣe fún wa. Èyí tó ń dùn àwa ń bẹ̀, tó máa dùn máa wà nínú ń bẹ̀ ni wípé ẹ bá wa ṣe àwa náà ń bá yín máa ṣe ètò yín. Ibi ẹ bá ti ṣe tó bá kù díẹ̀ káàtó, expect wa pa máa wá tu yín. Ibi tẹ bá ti ṣe tó bá ti dá náà a máa sọ. Ìyẹn ò dí Yorùbá nation wa lẹ́wọ́. Ìwọ tó bá lọ ń wo wípé ọ̀rọ̀ Yorùbá nation náà lélẹ̀, ọmọ Yorùbá ló wà ń bẹ̀. Tá bá gba Yorùbá lè ní a lè sọ wípé a ní gba bàbá Bọ́lá Ahmed Tinubu tàbí gbogbo àwọn ilé a máa sọ wípé wọn kì í ṣe ọmọ Yorùbá ni.
àmẹ́ni tó máa ṣe o wọ́n ní tọ́wọ́ ẹni ò bá tèkù dà a gbọ́dọ̀ béèrè ikú tó pa bàbá èèyàn àìjẹ́bẹ́ àjẹkùn ìyà ló máa jẹ o ẹni tí ò tó nínà tó lọ ń dènà dè ní àjẹkùn ìyà ló máa jẹ ẹ jẹ́ ká ṣe pẹ̀lú ọgbọ́n àwọn tó ń gbérọ́ wá fún wa lọ́jọ́ kìíní àná á ti gbà á máa gbà òkèèrè ìsàlẹ̀ rẹ̀ tó bá tiẹ̀ jẹ́ wípé àwọn bàbá wa yìí náà mọ̀ ń bẹ̀ wẹ́ ọlọ́run àti kádàrá ti bẹ lórí ohun gbogbo ọlọ́run sọ pé bóyá máa rí nìyẹn but still yet bí bàbá wa Bọ́lá Ahmed Tinubu bí ò ṣe lose hope sẹ́ẹ̀ tán dúró ti ń gbá tán ní èmi ló kàn ẹgbẹ́ kínní ọ̀hún wá àwa náà ló kàn tó bá tiẹ̀ jẹ́ pé bàbá Bọ́lá Ahmed Tinubu ti sa gbogbo agbára tán ní láti pa á lẹ́nu mọ́ bọ́ lòun ò pa á lẹ́nu mọ́ ẹ lè expect wáyé pé tó bá di another 80 years ní ká bọ́ síta ń sì ká ṣẹ̀ tún máa fún nọ́mọ́ Fúlàní tán bá tún wá gbé fún náà ó máa dàbí wípé àmọ́ nǹkan tá à ń ṣe ni ìgbà téèyàn ó níwà ń bẹ̀ ẹ panu mọ́ gbogbo ẹ̀ ní kété ká máa sọ but still yet a kí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ribiribi lórí pé ọ̀nà báwo la ṣe máa bọ́ nínú oko ẹrú ìbọn ìgbà wo ló máa jẹ́ mi ò tí ì mọ̀ ẹ̀yin náà ò dẹ̀ tí ì mọ̀ bá fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run náà ni brọ́dà mi àti sísà mi ẹ̀ wo nǹkan tí bàbá wa ọ̀nàrẹ́bù Iyẹ̀pẹ̀ ló máa ní alias wọn ọ̀nàrẹ́bù Abdul-Hakeem Iyẹ̀pẹ̀ torí gbogbo wa náà la máa di Iyẹ̀pẹ̀ wọn wà ní kí ló ń wá kí ló ń lé kí ló ń bá kiri òun parọ́ òun ṣe nǹkan tí ò yẹ kó ṣe you know at the end of the day gbogbo wa la máa di Iyẹ̀pẹ̀ gbé nǹkan kan wà ní gbé nǹkan kan lọ ibi tá a dá mọ ibi tá a dá mọ náà òun ló wà yìí bá a ṣe ń sọ̀rọ̀ ibẹ̀ ṣe ń wò mí ibi tá a dá mọ ibi tó dá pa sí nìyẹn gbogbo wa pátápátá tá a bá rántí pé Iyẹ̀pẹ̀ ni wá a máa níbẹ̀rù Ọlọ́run bọ́kàn jẹ́ wípé àtẹni tó ń kírun àtàáfà àti lèmọ́mù àti pásítọ̀ àti babaláwo àti gbogbo wọn pátápátá ni ò níbẹ̀rù Ọlọ́run ìbẹ̀rù Ọlọ́run ti travel ó ti lọ ó tiẹ̀ ti dágbére fún wa Africa and abroad especially àwa ta sọ pé a gbé orúkọ Ọlọ́run sáyà àwa ni bàbá alásàlátù àwa náà máa pè ká wá ka Quran àwa náà máa pè ká wá ka Bible àmọ́ wípé kò sẹ́ni tán bá ṣí kinní ẹ̀ tán ní bá kinní ń bẹ̀ but still yet èèyàn expect ní pé kó jẹ́ àwọn kan tó bá wò wípé àwọn eléyìí tó bá tiẹ̀ máa parọ́ ìjẹ́ èèyàn pé kí jẹ́ èèyàn tiẹ̀ wà ń bẹ̀ bọ irọ́ kàbìtì irọ́ tó jẹ́ pé lòmíì gan ó lè fìrònú parẹ́ ó lè ṣera ẹ̀ léṣe anything ló lè ṣẹlẹ̀ sí. brother mi àti sister mi Ọlọ́run á gba ilẹ̀ Yorùbá fún wa but a mọ̀ wípé a ní foundation tó solid ẹ jẹ́ ká wo ti bàbá wa brother wa yìí tó jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ fi wọ́n joyè ńlá ní Canada ni possible kí gbogbo wa náà ti fẹ́ rí a ní àwọn èèyàn náà ń sọ sẹ́ pé within 5 years bọ́ kò lè yí àwọn èèyàn wa kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ fún wọn kò lè yí àwọn èèyàn wa sẹ́ kò sí bẹ́ẹ̀ lè sọ fún ẹ pé ẹ fẹ́ pín kí la máa jẹ báwo la ṣe máa ṣe within 5 years tá bá máa fi rí 10 years bí wọ́n celebrate 10 years nílẹ̀ Yorùbá kó ṣe nǹkan tá à ń sọ lọ́wọ́ máa sọ a lè ṣe àwọn proof lélẹ́yìí irú bàbá irú Ọlọ́run irú ẹ̀dá wà irú Ọlọ́run ni ò sí irú bàbá Bọ́lá Ahmed Tinubu president wa yìí irú wọn pọ̀ irú bàbá wa Abdul-Hakeem ọ̀nàrẹ́bù Iyẹ̀pẹ̀ tán sọ̀rọ̀ tán sí irú wọn pọ̀ irú Ọlọ́run ni ò sí tí kìíní tó bá ti di ọwọ́ wa lẹ máa mọ̀ pé yes ẹ máa mọ̀ pé ọmọ Yorùbá ẹ máa mọ̀ wípé àwa gangan lọ́lọ́run kọ́kọ́ dá torí ẹ̀ lòyìnbó ṣe ń sọ ó ń sọ ní openly wípé àwọn ò lè jẹ́ ká Áfíríkà gbérí táwọn bá gbérí tí Áfíríkà bá gbérí báwo àwọn ò lè rí ṣe mọ́ ẹ wo gbogbo àwọn tí ò bá san àwọn tó ń bá gbé wa ga àwọn tó ń bá gbé wa lékè àwọn tó ń bá jẹ́ kí iṣẹ́ ìlú wa iṣẹ́ ọwọ́ wa kó búyọ gbogbo wa là ń sá wá sílùú òyìnbó. wọ́n wá múlé tiwọn wọ́n wá sọ́dà woro wọ́n wá mú àwọn ọmọ tiwọn àwọn wá sí ìlú òyìnbó wọ́n máa rán wọn lọ sí Saudi Arabia tó bá ti jáde secondary school wọ́n máa rán wọn lọ sí Saudi Arabia kan lọ sí university ńbẹ̀ kan ṣàṣe nǹkan kan wọ́n á tún dá wọn padà sí Nàìjíríà wọ́n ṣe kinní kan á dẹ̀ fún wọn sí post
àwọn ò tiẹ̀ bọ́dà láti sọ English nínú post tí wọ́n bá fi àwọn sí. Ìwọ tó bá gbédè wọn ìwọ ló níṣòro ní tiẹ̀. Ìwọ̀nba ẹ̀ tó má dẹ̀ lè sọ náà máa sọ. Àwọn bóòdì láti lè sọ Haúsá tiwọn ni tí ò dẹ̀ sẹ́ni tó máa mú wọn. Bọ̀ àwa la ò bóòdì láti lè sọ Yorùbá tiwa. Ẹ jẹ́ ká sáré lọ wo fídíò bàbá wa yìí tó jẹ́ wípé àní irú ẹ̀dá pọ̀ irú Ọlọ́run ni ò sí. Irú ọmọ Yorùbá irú wa ọ̀pọ̀. Irú a so special gan ni. Ọlọ́run dá wa, ó dá wa yàtọ̀. Bọ̀ yàtọ̀ ibi tó wá kó wa mọ́ yìí nìkan náà, òun náà ni ìṣòro ọ̀tá wa. Engineer ti fẹ́ play fídíò ti Canada yẹn bá wa fi síbẹ̀, bá wa fi fídíò bàbá wa ti Canada yẹn bá wa fi sínú ẹ̀. Friends since that time. Oh wow, this is good. So nice to see you. No, the time I heard you were We're now outside the court 314 in Edmonton, Canada, where Justice Olubenga Shoyele is being sworn in as the first African-born judge. Yes, that is Justice Olubenga Shoyele, a perfect gentleman, ex-great Ife. He schooled at Ife, became a Queen's Counsel, and now they are called King's Counsel, and today is being sworn in as a judge in Edmonton, Canada. That's the great brain box. They call him the Lord Denny of our time. That's our Lord Denny. We're so proud of him. We came all the way from Nigeria to celebrate this great African son. Everybody, you can see the way everybody's around him. Imagine at about 62 years old, he's been a Queen's Counsel, now King's Counsel, and is now a judge in Edmonton, the first African-born judge in Edmonton, Canada. That's Justice Olubenga Akinyele, the brain box. He's been brilliant from Great Ife, very brilliant gentleman. Everybody likes him. You can see a few of us came from Nigeria to celebrate with him. How are you, sir? Okay. My Lord, could you kindly introduce yourself to us and why you are here, sir? My name is Honorable Justice Abdul-Hakeem, retired president, both of them, retired president of Assistant Festival of Appeal. I'm here to celebrate and rejoice with my brother, Honorable Justice Abdul-Lateef, who is being sworn in today. 2 years after he started functioning as a judge here in Alberta, as a judge of Alberta High Court, sitting at Edmonton. It's a pleasure to be here. Now, ẹ ṣe gan ni a ní ọ̀pọ̀lọpọ̀ irú àwọn èèyàn báyìí. A ní Honorable Abdul-Hakeem, Abdul-Lateef Iyẹ̀pẹ̀. Ẹ wo ọ̀rọ̀ tá gbọ́ lẹ́nu wọn. A bẹ̀ Ọlọ́run o, because ó gbọ́dọ̀ jẹ́ ọ̀tá fún nǹkan dáadáa. Wípé àti ẹ fẹ́ gba Yorùbá nation, understand, ó tún gbọ́dọ̀ jẹ́ ọ̀tá fún nǹkan tó dáa. Because most nǹkan tó bá dáa náà, bàbá máa ṣe fún wa sórí ilẹ̀ tiwa yìí náà tá à ń sọ. That means ọ̀sán ti ń bá wa build ẹ̀ lọ́nà nìyẹn. Ẹ má jẹ́ ká bínú. A máa sọ̀rọ̀ wọn, yeah. We have to talk about Baba wa Bola Ahmed Tinubu. We have to talk about Baba Bola Ahmed Tinubu. We have to talk about
anything tó bá ti ẹ̀hùn tó bá jẹ́ pé bóyá wọ́n ṣe ó dáa o a máa gbé jáde tó bá kú jẹ́ tó bá tún ṣe ètò tún ẹ̀pù náà á tún sọ́nà ìyẹn ò ní way of láti jáde wa ìyẹn wípé àwa ní iṣẹ́ lórí ẹ̀ náà. Bọ́dà mi àti sísà mi ẹ bá wa ṣe ètò yìí ẹ jẹ́ kó rìn kókun àbá Bọ́lá Ahmed Tinubu náà lọ́wọ́ mo mọ̀ ipá ti kàn wọ́n lọ́wọ́ bọ̀ ẹ jẹ́ ká sọ wípé a ti kàn wọ́n lọ́wọ́ bọ̀ ẹ jẹ́ ká túbọ̀ fẹ́ àwọn òdì kìíní ká fẹ́ nǹkan tí Emefiele ló wà nídìí kìíní yìí náà o òun ló wà nídìí ẹ̀ o ẹ jẹ́ ká wo ibi tó kó mọ́tò sí àwọn èèyàn dájú o. Ìgbà tí ò sẹ́ni tó máa ṣẹ̀kí wọn lọ́wọ́ wò ìgbà tí ò sẹ́ni tó máa wò wọ́n lẹ́yìn wò that is the problem. Tó bá jẹ́ pé businessman nírú àwọn Dino Melaye ń gan ìgbà tá à ń sọ tẹ́lẹ̀ ẹbí báǹkì ló ti ṣiṣẹ́ rí Dino Melaye oyè wo ló jẹ tó lọ fún 4 years kó tó di pọ́n ní ẹ̀wọ̀ oyún ẹ̀wọ̀ private tó wọ́n ní ká ó 2 acres mọ́ ẹ̀wọ̀ mọ́tò nílé ìjọba òṣìṣẹ́ ìjọba Nàìjíríà ẹ wò mọ́ bígbà tó ta mọ́tò ẹ wò ẹ máa wòró ẹ wò ilé Emefiele yẹn láì má ta mọ́tò life imprisonment ló fi ti máa yìí àbí kò yẹjú fún ẹ wo mọ́tò ẹ̀yìn náà ẹ wò náà ẹ wò rán ẹ wò jùlẹ̀ ẹ wẹnu ọkọ tàbí èyí tẹ́ wẹnu lẹ̀ ẹ wẹnu ọkọ náà sọ ẹ wẹnu lẹ̀ ẹ wẹnu ẹ wò wọ́n níbi tí ìyá 5,000 ti ń jẹ lòmíì níbi tí ìyá ṣe ríṣẹ́ ẹ wo mọ́tò tó wà ń bẹ̀ yẹn private one tó jẹ́ pé private car tiẹ̀ wèé tán ṣò fún wa yìí tó ń dé tí ìṣòótọ́ á ló ní 50 kí ló lè tó yẹn alóyìnbó sẹ̀ òyìnbó ò sin Ọlọ́run bọ́ wọn níbẹ̀rù Ọlọ́run gẹ́gẹ́ bí àáfàá náà ṣe sọ wípé òun wá sí ìlú òyìnbó òun ò rí mùsùlùmí òun rí Islam mo fi gbogbo ẹnu ṣe yes àáfà ẹ ní ṣánkú ó lóun dé Nàìjíríà òun rí mùsùlùmí òun ò rí Islam bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pẹ̀lú àwọn Christian náà ìlú òyìnbó wàá rí Christian tó jẹ́ òyìnbó mélòó gan ló kù nù wọn gan way of life lóníkálukú ń lò way of life ló fi ń tọ́ ọmọ tó dẹ̀ ń tọ́ pẹ̀lú way of life tó bá kó ọmọ tó ń fi ẹ̀sìn tọ́ 10 sílẹ̀ ní Nàìjíríà kò fi ọmọ tó ń fi way of life tọ́ níbí báyìí kò lọ sí mọ́ṣáláṣí kò lọ sí jímọ̀ kò lọ sí anywhere way of life wípé ọmọ má mú nǹkan tó mú wálé ìwọ kọ́ ló ní don't do that you are not allowed to bring somebody else property into my house it's not good. Tomorrow give it to your teacher. Is that okay? Way of life. Orí nǹkan tí ò ń ṣe tiẹ̀ tí ò belong sí tó ọmọ ẹ ó dẹ̀ ṣàlàyé fún ó dẹ̀ jẹ́ kó mọ̀ orí sweet lọ́wọ́ ẹ̀ bó ló ti rí sweet no kò sọ wípé God ló sọ o kò sọ wípé way of life kó wá kó àwọn ọmọ tán fi way of life yẹn kó tán fi raise kó kó àwọn ọmọ tán fi ẹ̀sìn tán fi raise ní Áfíríkà wàá rí wípé kò ń ṣe ẹ má jẹ́ kí n exaggerate wàá rí wípé ní Nàìjíríà àwọn wàárólè òpùrọ́ oníwàhálà onífìtínọ́tì tó ń bá tọmọlàkejì jẹ́ tó ń pààyàn nínú ilé tó ń lo ẹ̀jẹ̀ wàá ìbá bíi 75 wàá bá èyí tó worst ni ò wàá bá bíi 75 nínú àwọn tán láwọn lẹ́sìn ní Nàìjíríà nílẹ̀ Yorùbá náà bọ̀ àwọn tán fi way of life kọ́ ní bíbáyìí kó tó wá rí ẹni tó wá jẹ́ òkè o àti rí èyí tí ò ṣe kinní nínú wọn èyí tó mutí èyí tó rújò èyí tó ń mú nǹkan èyí tó ń ṣe kinní kan bóyá o lè rí 30 or 25
wàá rí èyí tí way of life tán fi kọ́ yẹn tó máa yọ nínú ilé ayé ẹ̀, tó máa yọ nínú iṣẹ́ ẹ̀, tó máa yọ nínú ìsọ̀rọ̀ sí ẹ̀, tó máa yọ nínú ìhùwàsí láwùjọ ẹ̀. Wàá rí 70 something. Ta ló wá ń sin Ọlọ́run? Ta ló wá ń ṣe nǹkan tọ́lọ́run fẹ́? Àbí ẹni tó ń sin Ọlọ́run, tó ń sọ fún yín pé òun ń sin Ọlọ́run, tó ń parọ́, tó ń bà tèèyàn jẹ́, tí ẹ̀jẹ̀ ọmọ ènìyàn tí ò jọ lójú, tó lè pààyàn anytime, tó lè lo ẹ̀jẹ̀, tó lè pa èèyàn 100 at the same within 5 minutes. Ẹ wá wo ẹni tó jẹ́ wípé tí ó ń lo way of life láti tọ́ dàgbà, tó fi dàgbà, tí hàn porúkọ Ọlọ́run fún, kò lè ju òkò fún ológbò. Bóyá ẹ̀gbọ́n nǹkan tí mo sọ, kò lè mú òkò báyìí, kò lè mú pẹ́ẹ̀nì báyìí kó sọ fún ológbò, ó máa sunkún ni ipò òun ọ̀tẹ̀. Ta ló wá ráyé wá? Ṣáwọn tó ń kó ẹ̀sìn sórí, tó ń parọ́, tó ń jalè, tó ń ṣèké, tó ń ṣàbòsí, tó ń kọ̀ láti bá kílẹ̀ kó ṣúkó mọ́, tàbí kílẹ̀ má ṣe koníkan ní sáàrí, tàbí kílẹ̀ má mọ́ lójijì. Àwọn ọ̀ṣà àkọ́ṣà. Ká wá wo àwọn tó jẹ́ wípé ẹ wo, it is well. Ẹ jẹ́ ká mú ètò wa sópin. But Emefiele, ẹ bá wa yẹgi fún, tàbí kẹ́ bá wa fún sí life imprisonment. Bàbá Bọ́lá Ahmed Tinubu, tẹ́ bá fi sí life imprisonment, tẹ́lòmíì bá ti gbàjọba, àwọn láwọn máa fi ilẹ̀ ni. Emefiele fi àjẹ wá. Ó dààmú ọmọ Nàìjíríà, ó mì wá fìtìfìtìfìtì. Ó fẹ́ dàbí ti woman kan tó ń pè ní kinní kan tó wá kó sáàrin àmì, ìfẹ́ dárúkọ ẹ̀ nínú kinní rárá ni. Àwọn èèyàn ti mọ ẹni tí mò ń sọ. Tẹ́ bá ti mú orúkọ ẹ̀ bá mi type ẹ̀ síbẹ̀. Tó kó wá bá wa nínú Yorùbá Nation, tó bá dẹ̀ jẹ́ yín náà lè ràn wá bàbá, ó jíṣẹ́ yín dáadáa. Ìjọ tí yín lè ṣe ẹ̀ṣẹ̀ tọ́lọ́hùn. Tó wá mú wa, tó fi wá, tó dá wa, tó mú kí ló mú wa náà, ṣe tanwíjí tàbí kòkòrò tó máa ń tàyàn lára ìjà whatever tó ṣàkó wá ṣá, tó fi wá dà wá láàrin o. Emefiele bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ bá wa, abẹ̀yìn ni, ẹ bá wa yẹgi fún Emefiele. Okay, fún ní life, ẹ má fún ní life imprisonment. Mo gba ẹnu gbogbo àwọn ẹlẹgbẹ́ mi, àwọn ọmọ Nàìjíríà rere, àwa ọmọ Yorùbá pàtàkì, ó dààmú ọ̀tá wa. À ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ bẹ̀yìn ni, ẹ bá wa yẹgi fún Emefiele. Ẹ jọ̀ọ́, ẹ bá wa type sí comment section. Ẹ bá wa yẹgi fún Emefiele, owó ọ̀tẹ̀, ó deserve. Ẹ jẹ́ ká jọ ẹmọ ibi téèyàn wá ṣe nǹkan tó dáa lọ́wọ́ à ń celebrate, but eléyìí a máa celebrate ẹ̀ wọnú ọmọ ẹjọ́ ẹ torí ọlọ́tì ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ lórí ẹ̀. Tẹ́ ẹ bá tiẹ̀ lè pe bàbá búbù padà wá wípé ẹ fẹ́ fi áńkọ̀pù sí lọ́wọ́ kóun náà wá rojọ́, ẹ bá wa mú ẹjọ́ bàbá ti búbù, ẹ bá wa gbé sórí Emefiele, ẹ bá wa yẹgi fún ẹjọ́, à ń bẹ̀ yín ni. Gbogbo wa ẹ jẹ́ bá wa fi comment sí comment section. Ẹ bá wa máa bẹ gbogbo ibi tó wá máa share fídíò yìí sí pé a fẹ́ kán bá wa yẹgi fún Emefiele. Ìdájọ́ tí àwọn ọmọ Yorùbá nìyẹn, pé kán bá wa yẹgi fún Emefiele. Kọ́lọ́run kò ṣe dáadáa fún wa. Bọ́dà mi àti sísá mi bàdá máa jó sí lọ́jọ́ títí òní. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ máa ń bá mi share ètò mi, àtẹ̀yin tí ẹ máa ń like ẹ̀ náà. Mo máa ń rí wípé ẹ máa ń gbìyànjú fún mi. Ẹ̀yin tí ẹ máa ń bá mi like ẹ̀, tó jẹ́ pé kẹ́ tó wò tó ẹ máa like ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo appreciate yín. Ẹ̀yin tó dẹ̀ jẹ́ pé nígbà àkọ́kọ́ tẹ́ máa ṣalábàápàdé ètò mi náà, tẹ́ ẹ ti subscribe tàbí tẹ́ tún máa subscribe. God bless you, my sister, my mother, my uncle, my lovers. Ẹ ṣé gan ni, ojú òní tiwa. Ọlọ́run tó láyé tó lọ́run, kò ní tójú àdúrà tiwa o. Eré lọ́tún, eré lósì, eré níwájú, eré lẹ́yìn. À ń forí wá wa rí, orí òjijì, á wọlé tọ̀ wá ní agbára ní ọwọ́ Ọlọ́run. Èmi ni tí ní tòótọ́, ọmọ yín, olólùfẹ́ yín, àbúrò yín, kékeré inú wa. Dr. Zabby's Talk Show, ayé ọpẹ́ ayọ̀ fún gbogbo wa ní agbára lọ́wọ́ Ọlọ́run, lórí ọkọ, lórí ọmọ, lórí aya, lórí ìdáwọ́lé wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àní ju ẹni tó ń wá, bíbẹ̀ la máa dúró sí lọ́jọ́ títí òní. God bless you, one love. Bye for now. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.